Salamu alaikum o. Salamu alaikum o. Salamu alaikum o. Salamu alaikum o. Àníkẹ́ òkú ọdún. Àníkẹ́ òkú ọdún. Aládìkẹ́ rẹwà lóbìnrin. Àníkẹ́ rẹwà lóbìnrin. Ọmọ dára ó dẹjọ́. Ọmọ dára ó dẹjọ́. Ó ṣe é mú yangàn láwùjọ. Ó ṣe é mú yangàn láwùjọ. Ọmọ Odùsanyàrè. Ọmọ Odùsanyàrè. Ọmọ Ìkòròdú ọ̀gá. Ọmọ Ìkòròdú ọ̀gá. Àníkẹ́ àfúnni máa wo bẹ̀ wò kí o. Àníkẹ́ àfúnni máa wò bẹ̀ mọ́ kí. Ọmọ làbákẹ́ mọ gbé kínní ọ̀hún dé. Aráyé ẹ̀gbọ́n fìwé lọ orí mi. Nítorí akíkanjú obìnrin láwùjọ ni. Bó bá rẹ́rìn mú sí àsìmọ́ ẹ dá mi lọ́rùn níbẹ̀ ló mórí mi wú. Owó mi dẹ́sẹ̀ rí fàdé tó ń. Àníkẹ́ adé olúwa gbé mi ga. Ọba mi òkè tó ní gbogbo kọ́kọ́rọ́ ayé lọ́wọ́ o. Yóò bá mi gbé ọ̀gá jọ̀dá ẹ lọ. Ọlọ́jọ́ bí mo pé kọ́ ọmọ rẹ̀ ọmọ ẹ̀yàn fàdà àbùkù oníkan òde mọ̀ṣì. Ọṣọdún èjì náà ó ọṣẹ tẹ̀mí sí lọ́lọ́ lọ́wọ́ bá. Ìkòròdú ọ̀gá ọmọ ẹ̀lú kú mẹ́tẹ́. Mo pẹ́ nù lé bàbá ẹni. Ìkòròdú ọ̀gá o. Ìkòròdú ọ̀gá ẹlúkú mẹ́dẹ́ mi. Ìkòròdú ọ̀gá o. Ẹ̀lú kú mẹ́tẹ́ mi. Ìkòròdú ọ̀gá o. Ó ti yánú lé bàbá rẹ̀. Owó mi dẹ́sẹ̀ rí fàdé tó ń. Àníkẹ́ adé mọ̀ pé ọmọ àgbọ̀ wìrìwìrì lẹ́nu ọmọ tí fẹnu kọrin fọba tí kọ fún jòyè tí kọ fún gómìnà. Ìkòròdú nílé bàbá rẹ̀ ọmọ ẹlúkú mẹ́dẹ́ ọmọ ẹlúkú mẹ́dẹ́ mẹ́dẹ́. Ọmọ ọmọlé àfẹlẹjà ọmọ kúkú kẹ́ni wọ́n foríkì bàbá tó bí ọlọ́mọ. Ọmọ agbẹni mọ́dẹ̀yìn ọmọ àgbẹ̀dẹ olúńlá. Ọmọ ìtàmójò ni wọ́n foríkì bàbá rẹ̀. Ọmọ abẹ́já lómi ṣerú lágbàlagbà. Ọmọ amújẹmúta nìyí o. Aranilẹ́rù gbé fúra lé bàbá ẹni. Mo pẹ́ bí mo bá ń di Ìkòròdú ọ̀gá wọn ọ̀dẹ́ dákẹ́. Àṣà lè jẹ̀jẹ̀ bí ẹni òróbìnrin rí. Mo pẹ́ bí òkú bí ọgbọ̀n ajá ń bẹ nílé bàbá rẹ̀ pitiri. Ẹ ọmọ akẹ́ni gbókẹ́rù wọn bàrà ọ̀nà nílé yín. Ẹ̀yin la wáyé mọ́ bàtì ṣé wọ́dọ́rọ́ o. Ẹ̀yin la fọwọ́ bí ẹni fẹ́ ẹ̀yẹ gan. Ṣẹ̀rífà adé tó ń wọ́n gbọ́ wìrìwìrì lẹ́nu tèmi. Ìkòròdú ò ní sàlárù rárá. Olówó ni gbogbo wọn. Ó ti yánú lé mọ̀mọ́ rẹ̀. Ọmọ Balógun bẹ́bí wọ ní kí n wo lórí ire ni. Mo gbé ṣẹ́rù ń bà yín ẹ wí o. Ẹ̀rù bọ́mọ Balógun. Ṣẹ́rù ń bà yín ẹ wí o. Ẹ̀rù bọ́mọ Balógun. Àníkẹ́ lọ́mọ Balógun. Ẹ̀rù bọ́mọ Balógun. Ó yá ọmọ Balógun darí. Ọmọ Balógun rèé o. Ọmọ Balógun darí o. Ọmọ Balógun rèé o. Ó ti yánú lé mọ̀mọ́ rẹ̀ tó bí ọlọ́mọ. Àwọn lọ́mọ bá lásùnwọ̀n ọmọ ọba Adégorúṣẹ́. Ọmọ ọba tó bí ọba mẹ́ta. Ọ̀rẹ́ ọ̀kan sówó ọ̀kan ṣèṣì gba lẹ́kẹ́ o. Ọ̀kan ní sàlárì bàbá sọ títẹ̀ náà yìnyín. Ọmọ onígbẹ̀dù ni yín lé mọ̀mọ́ rẹ̀. Ọmọ arúsọ rọ́bà. Ọmọ rọ́bà rẹ̀ gbẹ̀rì àjìnà. Ọmọ Balógun ni mọ̀mọ́ rẹ̀. Owó mi ní ọkú ọdún tó ní ọ̀sìn wá ṣeyẹ. Ó pẹ́ láṣẹ lẹ́dùnmọ̀rẹ̀ ọ̀ọ́nì bá wọn kanjú. Àrídùnnú tó jẹ́ ọ̀ọ́nì darí bánújẹ́. Òkè òkè lọ́mọ rẹ̀ ọ̀sìn mọ̀gá lọ́lọ́ lọ́wọ́ bá kó níwàrà fáná mọ̀gá náà yíyá. Lókè lókè lọ́lá kún fàyà kún ọ̀ọ́nì ìṣìlẹ̀lẹ̀. Òkè òkun lọ́mú lé sí o. Ẹ̀rí Amẹ́ríkà lọ́mọ tí ń gbé pa owó wálé. Ayé ò wá ní sọ̀bàlù ìwọ sí mọ́ lọ́wọ́ láṣẹ olóhùn ọba kọ́ kéré oko délé. Ó pẹ́ bábá bí yóò pẹ́ ta ní nkọrin ewì sí ọlẹ́ ti ta ní nkọrin kì í ọ̀la dé. Mo mọ̀ wọ́n mẹ́rin ọ̀sìn ìgbóhùn eré tó rọ̀ ọmọ sọ jíyọ lọ́bẹ̀. Labakeakewi lè lẹ́yìn o. Èmi lọ́mọ kékeré tí fẹ́nu kọrin fọ́ba tí kọ fún jòyè